láyé jẹ́ o èèyàn lọ sá kó má ṣe wẹ̀já o. Òkun láyé jẹ́ èèyàn lọ sá kó má ṣe wẹ̀já o. Òkú sọ̀wọ́ ọmọ Ádámọ̀. Ẹ̀ṣá yé jẹ́jẹ́ báyé bá ti jáṣẹ́ mọ́ pé kò ṣe é so. Ẹ̀ṣá yé jẹ́jẹ́ báyé bá ti jáṣẹ́ mọ́ pé kò ṣe é so. Ìtàkìrà kọ́ láyé ń fẹ́ ẹ jẹ́ ká ṣàyè mẹ́lọ́ mẹ́lọ́mẹ́lọ́. Bọ́lá ó ti rí ìta ló lè mọ̀. Èèyàn ló mi ní Olúwa màdùmọ́lá káyé má fojú ọ̀la wo ẹ̀ fún wa ká má tọrọ jẹ. kànrànjàngbọ̀n àwọnúgbó ìjòkùn wọ̀rọ̀wọ̀ awọ ọ̀dàn máa wọ́ àwọ òjòlá adíá fún èrìgì àlọ́ èyí tí ó jagbọ̀n obì kérìgì àlọ́ kó tó jagbọ̀n obì tán ìfani èrè gbogbo a máa wọlé tọ́ni láṣẹ Olódùmarè pẹ̀lú ìmùlẹ̀ àwọn àgbààgbà tó Olódùmarè kólé ayé lé lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá ire ó máa wọ́tọ̀ yín gbogbo ohun tẹ́ ẹ bá ń dáwọ́lé ire ni ó máa yọrí sí ẹ̀mú alágbẹ̀dẹ ìmúrin kó bọ́ ẹ ní má mú bọ́ ire gbogbo ọ̀nà ó là fún gbogbo wa ọ̀nà ó sì fún wa ọ̀nà ò ní dí gágá dí gàgá kádìyẹ kó má ráyè débi àbá rẹ̀ ọ̀nà ò ní dímọ́ lóore wa láti wá wa kan o bá a bá ti ń ta ni ó máa dún. àní sàṣetì àní tójú ilẹ̀ mọ́lẹ̀ ire gbogbo ò ní wọ́n lọ́ọ̀dẹ ẹnìkọ̀ọ̀kan wa o Ọlákúnlé Àjàyí ẹ káalẹ́ ẹ má bínú dà ń pé nẹ́tíwọ́ọ̀kì alẹ́ yìí fẹ́ dàbí nǹkan. mo kó nílé mo kálejò mo kọ́mọdé mo kágbàlagbà mo kóyún inú mo kásẹ̀ ẹ̀dí. mo kọ́kùnrin mo kóbìnrin fún talẹ́ òní. mo sì bá gbogbo ajínlọ pátápátá. n tí n bá wí lónìí lálẹ́ òní tó bá kù díẹ̀ káàtó àní tí n bá wí lónìí tó bá kù díẹ̀ káàtó ẹ forí ẹ̀jìn mi kẹ́ ẹ fi yá mi ewé ní bàṣírí ẹ̀kọ́ ọmọ aráyé ẹ bàṣírí mi ọláyémi ká mo déhùn ògbọ́n tó ẹ gbé mi délé ọgbọ́n mo ti bẹ̀bẹ̀ màtàtà ẹ fi màtá mi lọ́rẹ́ o àfẹ̀mí màrìwò tó ṣe bẹ́ẹ̀ ṣe bóun ló dìgbàgbó iná lọmọ aráyé fi ń dá mo kéré ẹ̀jẹ̀ ń tóbi ẹ kú lé ẹ káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́ mo kí gbogbo wa pátápátá a kú dédé àsìkò yìí a kú pọ̀pọ̀ ṣinṣin tòpin ọ̀sẹ̀ tá a wà yìí.
mo bẹ̀ gbogbo yín pátápátá ẹ má bínú púpọ̀ mi díẹ̀ kí n tó bẹ̀rẹ̀ ètò lálẹ́ òní mo ṣẹ̀ṣẹ̀ ń dé láti ìrìn àjò kan lálẹ́ òní ni mo kí gbogbo yín bẹ́ẹ̀ ti ń darapọ̀ mọ́ mi. ojú gbogbo wo máa rọ́dùn olódùmarè ò ní pa wádà sáìdá. ẹ máa bá mi ṣe ètò alẹ́ òní. àwọn tó darapọ̀ mọ́ mi wọn ò tí ì tó nǹkan ẹ máa bá mi ṣe ètò yìí. ìbéèrè tí mo béèrè ní prógráàmù tó kọjá wọ́n ti lóore ọ̀fẹ́ láti gba ẹyọ kan nínú ìbéèrè ọ̀hún. ìbéèrè tí wọn ò gbà òun lèyí tí mo béèrè wípé àwọn ológun àwọn ló ní ìlú kan tí wọ́n ń pè ní àgẹ̀rẹ̀. Ṣàngó ló ní bàtá. mo wá béèrè mo ní òòṣà wo òun ló ní ìlú kan tí wọ́n ń pè ní Ìgbìn. ìbéèrè ni wọn ò rẹ́ni gbà. òòṣà Ọbàtálá àwọn ọlọ́bàtálá àwọn ló ní ìlú tí wọ́n ń pè ní Ìgbìn. mo kí gbogbo yín ẹ káàbọ̀ sórí ètò lálẹ́ òní lẹ́ẹ̀kan sí. ṣé ẹ gbàgbé ohun tí mò ń bá lọ? mò ń sọ̀rọ̀ nípa aṣọ ilẹ̀ Yorùbá. mo ti sọ̀rọ̀ nípa aṣọ ọkùnrin dáadáa. mo sọ̀rọ̀ nípa ṣòkòtò tí wọ́n ń wọ̀. bákan náà wo ni mò ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ nípa fìlà. ara fìlà tí wọ́n máa ń lò láyé àtijọ́ òní fìlà kan tí wọ́n ń pè ní bẹntigọ́. fìlà bẹntigọ́ ó wà lára àwọn fìlà táwọn bàbá wa tí wọ́n máa ń lò láyé àtijọ́. bẹntigọ́ yìí bẹntigọ́ tí mò ń wí yìí mo ló farajọ eléyìí tá a máa ń dé láyé òde òní tí ó ní ṣọ̀ṣọ̀rọ̀ níwájú báyìí. bẹ́ẹ̀ náà ni bẹntigọ́ rí. fìlà míì táwọn bàbá wa tún máa ń lò láyé ìgbà wọn òun ni fìlà kan tí wọ́n ń pè ní àkẹtẹ̀. àkẹtẹ̀ yìí náà ni wọ́n ń pè ní ate. ọ̀dọ́ igi kan báyìí òun ni wọ́n máa ń fi ṣe é. ọ̀kìkùn òun ni wọ́n ń porúkọ igi tí wọ́n fi ń ṣe àkẹtẹ̀ yìí. àkẹtẹ̀ wúlò púpọ̀ nítorí wípé a máa ṣiṣẹ́ bí agbóòrùn tá à ń pè ní umbrella. ohun tá a gbọ́ lẹ́nu àwọn àgbà ni pé wọ́n ló dàbí ẹni wípé ọ̀dọ̀ àwọn ẹ̀yà kan tí wọ́n ń pè ní Fúlàní òun ni wọ́n ti kásà àkẹtẹ̀. ẹni tí ò mọ̀ bá ní ìfọ́ bá ṣeré. àkíyèsí tí mo tún fẹ́ ká fiyèsí òun ni wípé ẹni tí ò mọ̀ bá ní. kì í ṣe gbogbo aṣọ nílẹ̀ Yorùbá òun là ń wọ ṣòkòtò sí. ọmọ àgbájé olówó tó jọ olówó lọ ọkọ̀ fàdé látòrí ìṣọ̀lá bàbá níjẹ̀bá. ní apá Ìjẹ̀bú àti ilẹ̀ Ẹ̀gbá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tàbí baálẹ̀ tàbáwọn ìjòyè jàǹkànjàǹkàn òun ló jẹ́ wípé wọ́n máa ń wọ ẹ̀wù àtàtà
ṣùgbọ́n dípò kí wọ́n wọ ṣòkòtò sí i. Yọ̀lá dáná tipẹ́. Ismọ́tò fàdà tí wà ní. Ó ní ìṣubú láyé ìgbà òní gbé ẹ̀jọ́. wọ́n wàá lo aṣọ kan mọ́ wọ́n lo aṣọ kan mọ́ ìdí lẹ́yìn tí wọ́n bá ti wọ ẹ̀wù yìí tán. Bàbá bí ọdún àjùbẹ́ẹ̀kì láyé mo fẹ́ kí o gbọ́ nínú ilé wa. A ò ní lábúrò nínú ilé wa. A ò ní lábúrò lílọ bíbọ̀ wa. Àwa ò ní ká gbàgbọ́ wa. bọ́n bá ti lo aṣọ yìí má dì í. Ọkọ̀ àyíkẹ́ni mọ́ta òkè lá. òde ti yá náà nù. Ọkọ̀ àyíkẹ́ni mọ́ta òkè. àwọn mìíràn wọn àti ẹ̀ máa wọ bùbá tán. wọ́n wàá wọ aṣọ kan tó bá pinmirin. wọ́n wàá wọ àwọn fi bora. aṣọ tó bá pinmirin òun ni wọ́n wàá wọ àwọn fi bora. Ló bá kú láyé ń bí. òde yá nù. Àwa kọ́ aṣọ ọkùnrin dúró bẹ́ẹ̀. ọ̀gá o. ṣe é ráwọn obìnrin ní tiwọn. Àwa kọ́ bá lórí wa. aṣọ àwọn obìnrin kò pọ̀ bíi tàwọn ọkùnrin. Àwa kọ́ bá lórí. ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn obìnrin ń lò látọjọ́ tí aláyé ti dáyé tó jẹ́ wípé wọ́n sì ń lò wọ́n títí di òní. Wọ́n bínú orí ara wọn. Kádàrá òfò ni wọ́n jọ ń lé. Wọ́n bínú. ọ̀kan lára àwọn nǹkan tó jẹ́ wípé àwọn ìyá wa ń lò láyé àtijọ́ ṣùgbọ́n tí wọn ò lò mọ́ lóde òní òun ni nǹkan kan tá à ń pè ní tòbí. Orí ara wọn. Àwa kọ́ bá lórí wa yọ̀gá o. Wọ́n bínú àlá. ọ̀nà méjì ni wọ́n lè fi rán tòbí. wọ́n lè rán an lásán tàbí kí wọ́n rán ní ìlábùrú. Sáré wọn ò lè lé wa bá. Wọ́n sáré sáré wọn ò lè lé wa. ìyàtọ̀ tó wà nínú méjèèjì ó kéré púpọ̀ púpọ̀. Sókè lásán. Wọ́n ń gbẹ́nu sókè lásán. Àwọn alágbárò tó wà ń gbẹ́nu sókè lásán. Ilẹ̀ ń kọ̀ jí. tòbí ó jẹ́ aṣọ kan tí àwọn obìnrin tí wọ́n máa ń sán mọ́ ìdí gẹ́gẹ́ bí àwọn ọkùnrin náà bá ti máa ń wọ ṣòkòtò. bí wọn bá ti san mọ́dì tán kò sí irú iṣẹ́ tí wọn ò lè ṣe. Ẹyẹ bá mi kẹ́nìkan ní ọmọ ìyálòde. kò sì sí ibi tí wọn ò lè rìn sí. Làbáìka. bọ́n bá ti san tòbí bọ́n bá ti san mọ́dì tán. Ìrìn alábí làbáìka. tòbí a máa kéré púpọ̀ púpọ̀. afẹ́ lè fi wé bọ́ksà táwa ọkùnrin máa ń wọ̀ lóde òní. ẹ sáà mọ̀ bí tí bọ́ksà máa ń dé lára bá a bá wọ̀ ọ́. afẹ́ lè fi tòbí afẹ́ fi lè wé bọ́ksà. Àbíkí tó àwọn. ìdí nìyí táwọn bàbá wa fi máa ń pa òwe kan pé òtútù òní ó kìlọ̀ fún nítòbí. Yọ orí kọ olówó làgbà. Alábí làbáìka tí ẹ báyìí ẹ ò mọ̀ olówó lè rí. Alábí ṣe rere bẹ́rù ó ṣe bọ̀ wọ́n. ṣé ẹ wá rí okùn kan ń bẹ tó jẹ́ wípé tí wọ́n bá sán tòbí yìí tán okùn yìí òun ni wọ́n fi de tòbí yìí mọ́ ara wọn. okùn tí mò ń wí a máa ní ihò nínú. Bẹ́rù ó ṣe bọ̀ wọ́n. ihò tó ń bẹ nínú ihò yìí ihò tó ń bẹ nínú okùn yìí àwọn ìyá wa wọn máa kó owó wọn pamọ́ sínú ihò yìí. Àbídóṣù tẹ́gbẹ́ wá gbèjè ìràwọ̀ ń tẹríba fún. bí wọ́n bá ti kó owó pamọ́ sínú ẹ̀ tán wọ́n ṣẹ̀ṣẹ̀ wá san mọ́ ìdí. Alábí má bẹ́ẹ̀ dékèrún ọkọ̀ abẹ́kẹ́ bàbá Adépéjú. bóbìnrin bá fẹ́ jáde nílẹ̀ Yorùbá Ọkọ̀ ó láwọn nǹkan kan tí irúfẹ́ obìnrin bẹ́ẹ̀ tó gbúdọ̀ mú sára jáde. funfun ládìyẹ yín àwákì. ara àwọn nǹkan yìí Ládùn táwọn abálàbí. ó ní aṣọ ìró bùbá gèlè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ǹlẹ́ o ẹ jẹ́ kó o máa rògbò tí ń ro. káwọn obìnrin ó tó wọ bùbá wọn wọ́n máa ń wọ àwọ̀tẹ́lẹ̀ kan Àjíwò lọ́wọ́ bàbá káwọn. èyí là ń pè ní simé
bẹ́ẹ̀ bá gbọ́ tí wọ́n sọ pé sinmi làbáìkà tó àwọ̀tẹ́lẹ̀ táwọn ìyá wa máa ń wọ̀ dé tòwó. kí wọ́n tó wọ bùbá wọn ò là ń pè ní sinmi. bàbá ìpadà ọkọ̀ alákẹ́gà ọmọ àjùmọ̀bí. àwọn èèyàn ò fẹ́ràn láti máa wọ sinmi mọ́ lóde òní. àdìájì mi là. ìgbàgbọ́ wọn ni wípé bí wọ́n bá wọ sinmi a máa jẹ́ kó ru ó tètè mú wọn. bàbá ìpadà ọkọ̀ alákẹ́gà. ohun kan ṣoṣo tó lè mú wọn wọ sinmi lóde òní kò ju wípé bí wọ́n bá wọṣọ tó jẹ́ pé aṣọ òun ní hò fíntín lára pàápàá jùlọ bí irú aṣọ bẹ́ẹ̀ bá jẹ́ léèsì tó lu hò tó lè mú wọn wọ sinmi nù. alábí ọmọ ìyá lóde ọmọ ìyá súná. ọ̀kan lára àwọn aṣọ táwọn obìnrin tó máa ń lò ní ìborùn. Ọlákúnlé Àjàyí ẹ̀ka alẹ́ o. ọmọ ìyá súná. Prince Oyè ẹ̀ka alẹ́. Màmá mi Adéjọkẹ́ Florence ẹ̀ka àbọ̀ sórí ètò. Wọ́n lájíǹde ara ó máa jẹ́ àṣẹ o àtẹ̀yìn náà. ṣé ẹ rí ìborùn tí mo ní àwọn obìnrin máa ń lò yìí? Èjìká apá òsì òun làwọn obìnrin náà máa ń sábà fi lé. ọkọ̀ sísí Mojísọ́lá o kájí. Ìborùn yìí ó jẹ́ aṣọ kan tí kì í fi bẹ́ẹ̀ tóbi púpọ̀. wọ́n ti ń pa ọmọlé wá sí. Lọ́pọ̀ ọgbà bí làbáìkà àdìájì mi. ó lè jẹ́ bí aṣọ òfì kékeré kan báyìí òun ni wọ́n fi ṣe é. bíbí rẹ̀ ò ṣe é fòórà ọkọ̀ Mojísọ́lá òdó kékeré. Bí wọn ò bá fi lé apá òsì ohun tí wọ́n tún máa ń ṣe ni wípé wọ́n á máa ro mọ́ ìró wọn lẹ́yìn tí wọ́n bá ti ro ìró tán. báyìí Ìborùn yìí ju tẹ́ẹ́rẹ́ báyìí lọ. ọlá ìyá láti jẹ̀mú igbó ọgbà ìkárí ayé. bàbá Adébáyé Àwọn mìíràn gan-an àìbá pàápàá àwọn onímọ̀le jẹ̀mú igbó ọgbà ìkárí ayé. wọn a máa sọ ìborùn yìí wọn a máa sọ lé orí. bàbá lókè òní tẹ làbáìkà o. Bó bá tiẹ̀ wá jẹ́ pé àsìkò tí òòrùn mú hanhan ni òní ṣe wúrà. wọ́n wá mú ìborùn yìí wọ́n sọ lé orí láti lè dín agbára òòrùn tí ó pa orí wọn kù. ní tẹ làbáìkà o. ìjà ìfàkìyà òkè lálọ́ òní ṣe wúrà. Láyé àtijọ́ yìí àwọn ìyá wa wọn a máa ṣe àmúlò ẹ̀ṣọ́ púpọ̀. ẹ̀gbọ́n Ohun ẹ̀ṣọ́ oríṣiríṣi làwọn ìyá wa máa ń lò. Wọn a máa lo ìlẹ̀kẹ̀, olúwa dúró. wọ́n lè fi ìlẹ̀kẹ̀ sí ọrùn, àkàlẹ̀ tó. wọ́n lè fi sọ́rùn ọwọ́, kódà yẹtí tí wọ́n máa ń fi sétí wọn a máa fi ìlẹ̀kẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ tí wọ́n sì fi sétí. ṣọ́ọ̀kì sọnù bó fẹ́ bọ̀rùn. Bákan náà báwọn ìyá wa bá dirun tán wọ́n a máa fi ìlẹ̀kẹ̀ sára arun tí wọ́n dì. Èyí ó sì túbọ̀ jẹ́ kí ẹwà wọn kó jáde sí i dáadáa. gbogbo nǹkan tólúwa ní bí akọ́lé ogun ra mọ́tò bí ọgbọ̀n. balẹ̀gbẹ̀rún ọ̀fẹ́ owó ní báńkì dákun ọ̀rẹ́ mi. láti ìgbé òkè máa kájọ òkè títí lọ́la ayé òní pẹ̀kun. Àwọn ìyá wa wọn a máa ṣe àmúlò tìró, wọn a máa lé tìró dáadáa. tí o bá rí jẹ kó rẹ́ni tẹ̀bí ń pa. Bákan náà wọn a máa lo làálì, tí o bá rí jẹ kó rẹ́ni tẹ̀bí ń pa. jọ̀ọ́dá lọ́la. èmi ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ ẹ̀ka alẹ́ o. Ẹ káàbọ̀ sórí ètò lálẹ́ òní. Mo ní àwọn ìyá wa wọn a máa lo tìró wọn a sì máa lo làálì. Bákan náà ẹ̀wẹ̀ wọn a máa lo àtíkè dáadáa. kì í ṣù ká má ṣe sọ̀rọ̀ tí ayé nù. Àwọn tó bá lówó lọ́wọ́ nù wọn ilẹ̀ orí olúwa wọn a máa ro òrùka idẹ àti bàbà ká má ṣe sọ̀rọ̀ tí ayé nù. tí wọ́n fi sọ́wọ́ láti tún gbé ẹwà wọn jáde sí i. ọ̀pọ̀ ló ti jẹ fọ́tà òfin yọ̀ sí. ọ̀dẹ ni tó ń pe òrẹ́ jọ ká. Ẹ máa bá mi ṣí àìtò yìí. Wọn ò ní gbà wá lákòókò púpọ̀ lálẹ́ òní torí gẹ́gẹ́ bí mo ṣe sọ mo ṣẹ̀ṣẹ̀ dé láti ìrìn àjò kan lálẹ́ yìí ni ọmọ oní ó sì rẹra díẹ̀ ìyàbọ̀ kí n má bàa da yín lágara ló jẹ́ n wá sórí ètò lálẹ́ òní. ìrẹ́ náà tọkùnrin
o lè fọba ṣe o sì tún lè fọ òògùn ṣe. bẹ́ẹ̀ni mo bá yín mo bẹ́lẹ́gàn bá ń pẹ́gàn. síkírù ọmọ egúngún jọ bí ìbéèlò sáma ò wọ́n lóye ara wọn ni wọ́n ń ṣe. ṣe rí wípé kó tó di wípé òyìnbó dé òun làwọn bàbá wa ni wọ́n ti ń ṣètọ́jú ara wọn. wọ́n ti láṣọ tí wọ́n ń lò, wọ́n ti ní bí wọ́n ṣe ń ṣọ̀ṣọ́ ara, wọ́n ti ní bí wọ́n ṣe ń gbẹ́wà ara wọn jáde kó tó di pé òyìnbó dé rárá. Àtúndé Sulaiman ẹ̀ka alẹ́ o, mo kí yín dáadáa. wọ́n láwọn sì bà fún ṣẹ̀ṣẹ̀. ẹ wò mí bóyá kí n máa dánu dúró lórí aṣọ wíwọ̀ fún ti sáà yìí ná, yìí lórí àwọn aṣọ ilé wa. lágbára Ọlọ́run Olódùmarè láìpẹ́ láì jìnnà wọ́n máa mú àkòrí mi wá fún wa. àkòrí wo nu? wọ́n máa sọ̀rọ̀ nípa bí àwọn bàbá wa bí wọ́n ti ń ṣèlú láyé àtijọ́, ètò òṣèlú, ètò ìṣèlú bí wọ́n ti ń ṣe láyé àtijọ́ kó tó di wípé àwọn òyìnbó gòkè wá bá wa. ẹ wò ó, ẹ gbádùn rẹ̀ dáadáa, Ọlọ́run gbọ́. ẹ mọ̀ báwọn bàbá wa ṣe ń ṣèlú, bí wọ́n ṣe ń ṣàkóso ìlú wọn kó tó di wípé àwọn òyìnbó gòkè dé wá bá wa. wọ́n máa sọ lẹ́kùnrẹ́rẹ́ láìpẹ́ láì jìnnà pẹ̀lú àṣẹ Olódùmarè. Ọlọ́run ní pa mí, kò ní pa ẹ̀yin náà báyìí. ẹ̀yin sáà máa fọkàn bá mi bọ̀ lórí ètò. mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run Olódùmarè, bẹ́ẹ̀ bá ti subscribe sí YouTube channel mi, ẹ dákun dábọ̀ ẹ lọ bá mi subscribe báyìí. ẹ̀yin sáà ti lọ sí YouTube, ẹ wá Bíọ́dún Ọláwuyì, ẹ ti rí mi mẹ́. bẹ́ẹ̀ bá ti rí mi, ẹ sáà ti subscribe, ẹ sì hàn notification button yín. bẹ́ẹ̀ bá ti lè hàn rẹ̀ báyìí, gbogbo ìgbà tí mo bá ti post lẹ́ẹ̀ tètè máa rí i, lórí wọn máa sọ fún yín wípé mo tún ti ju nǹkan kan sórí afẹ́fẹ́. ṣé kí n béèrè ìbéèrè lálẹ́ òní kí n tó máa lọ lórí ètò? torí ó rẹra púpọ̀ púpọ̀, ó yẹ kí n lọ sùn ní báyìí. lágbára Olódùmarè bí n bá ti ń kú lórí ètò báyìí ń lọ wábì kan fẹ̀gbẹ́ lẹ́nu. ó rẹra púpọ̀ púpọ̀ lálẹ́ òní, ẹ má bínú o. ẹ jẹ́ ń lọ sábàrà tá a ti béèrè ìbéèrè kí n béèrè ìbéèrè talẹ́ òní. ẹ kúkú ti mọ̀ gẹ́gẹ́ bí ìṣe mi, ẹni tó bá gba ìbéèrè mi, ẹ̀bùn káàdì ń bẹ fún onítọ̀hún pẹ̀lú àṣẹ Olódùmarè. káàdì èlò lonítọ̀hún ó jẹ. lágbára Ọlọ́run Olódùmarè, onítọ̀hún ó jẹ̀bùn káàdì pé ẹlẹ́gbẹ̀rún kan. ìbéèrè méjì náà ni wọ́n ó béèrè. ó kàn jẹ́ pé bóyá ìbéèrè àkọ́kọ́ ó ṣeé ṣe kó gbọ́mọ pọ̀n, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ti gbà á, káàdì pé ẹlẹ́gbẹ̀rún kan sángílétì òun lẹ̀ gbà. ẹ jẹ́ kí n máa lọ sábà lọ ọ̀hún kí n lọ béèrè ọ̀hún. ẹni bá ti gbà á, nọ́mbà tá ẹ pè sí ni o 090 54 99 402. bóyá kó mọ̀ tí ẹ̀ tí o ká mọ́ gbàgbé àṣà wa, ká mọ́ gbàgbé àṣà wa, ká mọ́ gbàgbé àṣà wa. 090 54 99 402. bẹ́ẹ̀ bá ti mọ ìdáhùn sí ìbéèrè ọ̀hún, ẹ pe nọ́mbà tí mo pè ń. bẹ́ẹ̀ bá sì ní ní tẹ́ ẹ fẹ́ bá mi sọ WhatsApp nọ́mbà mi náà nù. ìbéèrè àkọ́kọ́, kí ni Yorùbá ń pè ní ìpà ọdẹ? wọ́n bá ní wọ́n sípà ọdẹ, kí ni ìtumọ̀ rẹ̀? ṣe ìsọníṣókí bí a ti ń sípà ọdẹ,
ẹ̀yin ẹ̀ kàn sọ ní ṣókí pé báyìí la ṣe ń sípa ọdẹ. àwa ni àṣà ọmọ Yorùbá bóyá kó ìbéèrè ẹlẹ́ẹ̀kejì kágbásá náà gẹ́gẹ́gẹ́. dárúkọ yálà ẹranko tàbí ẹyẹ méjì tó jẹ́ wípé bí ọdẹ bá pa wọ́n wọ́n á máa ṣètùtù wọn. ìbéèrè méjèèjì nù o. ṣẹ̀dálẹ̀ bàbá ìbéèrè àkọ́kọ́ ó gbọ́mọ pọ̀n. wíwá bí bàbá ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ó dá dúró lónìkan ṣoṣo gírò ni. wo kágbásá náà ṣe dáadáa. 09054994002 ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ pè sínú. kí ni Yorùbá ń pè ní ìpà ọdẹ? àṣà wa ìpà ọdẹ wọn ni wọn sípà fọdẹ. àṣà wa kí náà ń pè bẹ́ẹ̀? Yorùbá bóyá kó má ti sọ ní ṣókí ká má gbàgbé bá a ti ń sípà ọdẹ. ká má gbàgbé àṣà wa àṣà wa. ìbéèrè ẹlẹ́ẹ̀kejì dárúkọ yálà ẹranko tàbí ẹyẹ méjì tó jẹ́ wípé bí ọdẹ bá pa wọ́n wọ́n á máa ṣètùtù wọn. láyé àtijọ́ à ń ṣe ojúṣe ó yẹ máa pè wọlé lóde òní 09054994002. láyé àtijọ́ à ń ṣe ojúṣe àṣà wa lóde òní. Prince Oyè ẹ̀ka alẹ́ o ọmọọba Oyè ni mò ń wíhun mo kí yín bẹ̀rẹ̀ ẹ̀ka alẹ́. agbọ́dìfáyọ̀ láyé àtijọ́ à ń ṣe ojúṣe àṣà wa lóde òní à ń dojú àṣà bolẹ̀ lọ. láyé àtijọ́ sáà rẹ ni tó mọ ìdáhùn sí ìbéèrè yìí ni. Àyùbá Adébíyì ẹ̀ka alẹ́ o mo kí ẹ̀yin náà ẹ kú òpin ọ̀sẹ̀ níbẹ̀ mu. irun dídì tí ẹ rí yẹn ara oge ọmọ Odùduwà ní bá a bá ti rẹ́ni pè wọlé ẹjẹ́ máa lọ fún talẹ́ òní. tẹ́wà ọmọ aládé ṣe ni. bẹ́ẹ̀ bá rí mi ẹ̀ mà pé oorun ń bẹ lójú mi. ọmọkùnrin bá ti dín àjọbalẹ̀ fún bàbá tóbi lọ́mọ ni ẹ má jà á gbàgbé àṣà àti ṣe wa a sì fúnlẹ̀ fún yé ogún kan ṣoṣo tá a jẹ ni. èèyàn tó sọ lẹ́nu ó sàpò ìyàkọ́ ni. à ń ṣe ojúṣe àṣà wa àṣà a ti gbàgbé púpọ̀ nínú àṣà àti ṣe wa. ìdí nìyí tó fi jẹ́ wípé gbogbo ohun tó jọmọ́ ti Yorùbá púpọ̀ nínú rẹ̀ la mọ̀ mọ́. bó làwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn sí wa fẹ́ mọ̀ wọ́n. ṣó wa dáa kó jẹ́ wípé òyìnbó ni ó padà máa kọ́ wa láṣà àti ṣe wa. èmi ò ní fọwọ́ sí júwèlé bàbá tèmi. ẹ jẹ́ ká ronú ẹ̀yin omidan aládé gbogbo ìhò tí ẹ ń ìtìjú ńlá gbáà ń ló jẹ́ fún wa. tìjú ọmọ Odùduwà ní. láyé àti bá a bá gbé àṣà àti ṣe ti wálẹ̀ tá a wá ń gbàṣà aláṣà lárugẹ. ẹkún ọjọ́ ọ̀la ni bá ò bá mọ̀. mo ní ẹ jẹ́ ká ronú ẹ fetí balẹ̀ ẹ jẹ́ ká ronú ẹ̀yin omidan aládé gbogbo ìhò tí ẹ ń yí ìtìjú ọmọ Odùduwà. Gabriel Seun láyé àtijọ́ wọ́n láwọn ń pè láti United States of America. WhatsApp number mi náà mo pè síta ọ̀gbẹ́ni Gabriel Seun 09054994002. kó má parun ẹ̀yin ọmọ Odùduwà ẹ jẹ́ ká ronú jinlẹ̀ ká gbàṣà wa lárugẹ àṣà wa. ẹ wò mí ẹ má bínú ẹ jẹ́ máa dágbére fún tòní. ẹ jẹ́ ká ronú jinlẹ̀ ẹ jẹ́ máa dágbére lórí ètò fún tòní. àṣà wa kó má ó fẹ́ rẹra díẹ̀ ní ẹ má bínú. àṣà wa kó má parun gbogbo ọmọ
jẹ́ àgbẹ̀ mi ṣe tó ń lọ̀lú ìdárónú àlùkò mi ṣe tó ń lọ̀lú ìkósùn lèkélèké mi ṣe tó ń lọ̀lú ìkẹfun. èmi a máa sọ pé orí ń fáwọn ẹ̀dọ̀ ń dùn gbín òtútù ìmẹ́ja lálẹ́ odò ẹnìkan ìkó dídí mọ̀dẹ̀kú rọ́jú. ayọ̀ àtàlàáfíà tí mò ń fi yín lẹ̀ sí lálẹ́ òní wọn tó padà máa bá yín láìpẹ́ tá a máa gbádùn ara wa dáadáa. ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi. ẹ máa kọ́ nípa àṣà àti ìṣe wa lórí YouTube channel mi. gbogbo rẹ̀ kún bẹ́ẹ̀ bìbà. gbogbo tẹ́ ń wá òun lẹ̀ ó bá pàdé lórí YouTube channel mi. ẹ̀yin ẹ sáà ti wá bí ọdún Ọláwuyì. bẹ́ẹ̀ bá subscribe tán ẹ má gbàgbé láti tọ́nà notification yín. kẹ́ ẹ lè máa rí àwọn post mi ní yàjóyàjó bí mo bá ti ń jù sórí afẹ́fẹ́. ẹ ṣé mo dúpẹ́ fún ìfẹ́ tẹ́ ẹ fi hàn sí mi Abíọ́dún ọmọ Ọláwuyì. ẹ̀yin náà ò ní ṣàṣetì o. mo wò rere inú ayé wọn ò rí kékeré egúnnugún gbogbo wọn ló pa lórí. wọn ò rí kékeré àkànnàmọ̀ gbogbo wọn ló yọ gẹ̀gẹ̀ lọ́rùn. n ò rí kékeré ahun tí ò nílé lórí. lágbára Ọlọ́run Olódùmarè Ọlọ́run ó kọ́lé ayọ̀ fún gbogbo etí tó ń gbọ́ mi. ẹ̀ẹ́nẹ́ parẹ́. gbogbo ire tẹ́ ẹ bá ń béèrè lọ́wọ́ Olódùmarè ó máa yọ̀ǹda fún yín. àdéhùn tó ń bẹ láàrin èmi àtọlọ́run mẹ́nu ó ní gbogbo ohun tí mo bá ti fẹ́ kí n máa béèrè. mo tọrọ fún gbogbo yín lálẹ́ òní gbogbo ire tẹ́ ń wá àwọn ọwọ́ yín ó tó pẹ̀lú ìrọ̀rùn. ẹ ṣé mo dúpẹ́ o ẹ wò mí ẹ jẹ́ máa lọlé bàbá mi. èmi a máa sọ wípé ọmọ olómù ni mí ọmọ olómù apẹ̀rán ọmọ olóró alágogo. bí wúrẹ́ sọnù lómù ẹ má fi lọ̀ wá bàbá kì í ṣẹgbẹ́ gbẹ́nagbẹ́na. àgùntàn bọ̀lọ̀jọ̀ ló bá sọnù lómù ẹ má fi lọ̀ wá bàbá kì í ṣẹgbẹ́ gbẹ́nagbẹ́na. adìyẹ òkòkò ló bá sọnù lómù ẹ má fi lọ̀ wá o bàbá kì í ṣẹgbẹ́ gbẹ́yẹgbẹ́yẹ. ṣùgbọ́n bó bá wá jẹ́ ọmọge rọ̀gbọ̀dọ̀ ló bá sọnù lómù ọmọge rọ̀gbọ̀dọ̀ tó kún lára dáadáa. ẹ má rìn lẹ́sẹ̀ wá ẹlẹ́sìn ní kẹrìnà wá bàbá wa ló fi ṣàyà ní mẹ̀sí àgàn. àwa la rọ́pá ńlá jomi tó ro ẹṣin àṣìgbà lọ́nà tó mú. mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó darapọ̀ mọ́ mi lórí ètò lálẹ́ òní. mo sì líwà Adéníran ẹ ṣeun o. ẹ wò mí títí dìgbà míì tá a tún máa pàdé. ire kàǹkà lọ́dẹ ẹnìkọ̀ọ̀kan wa ó dàárọ̀ o.